lẹ̀. Saka tẹlifíṣàn rán mi sí gbogbo aráàlú pátá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ máa gbóhùn ẹnu mi. Alájà Tóyìbá Àdùkẹ́ ẹlẹ́kọ́ nínú ọdún ẹfẹ́lẹ́kọ́ nínú oṣù, ìyá Sàdó fẹ́lẹ́kọ́ nínú ọlọ́lá Olódùmarè ọba mi àṣẹ̀dá. Ọjọ́ ńlá lọ́jọ́ tá a bí wọn sáyé, ọwọ́ afẹ́lẹ́kọ́ nínú ọlọ́lá Olódùmarè ọba mi òkè sí. Ìyálájé gbogbo yádùn láì fẹ́lẹ́kọ́ nínú ọdún o. Saka tẹlifíṣàn lórí ìṣòfófó fún yín, oníwífárá lé, oníwífárá oko, oníwífárá ọ̀nà, oníwífárá ọ̀dẹ̀dẹ̀ nílé. Mo wá gbéra lẹ̀, mo dìde, mo tara ṣàṣà, mo wá sọ fún gbogbo aráàlú pátá, ṣé ẹ ti gbọ́, ṣé ẹ ti gbọ́, ṣé ẹ ti gbọ́, ẹ má ṣe ṣàríyànjiyàn rárá. Mo ti wí tèmi, Saka tẹlifíṣàn ló ní wá ṣòfófó fún yín o. Ìgbà ọdún kan ni àwa ṣe tán, èmi lọ. Tó bá ti di September 6, gbogbo aráàlú pátá ẹjẹ́ agbéra lẹ̀ ká dìde, ẹjẹ́ a máa sọ̀wọ̀, ẹjẹ́ a mú gèlèwé ká lọ rè bá wọn dúpẹ́, ká lọ bá wọn dúpẹ́ pẹ́ òkun fọlọ́wọn bá mi àṣẹ̀dá ọ̀gá àgbà láyé. Ìjẹ́ tó bá ní táǹkọ̀ rèwì sí ilé tí èmi Abdulaziz Moronkola Láìsà Tẹ̀lá Kéyòdó Àlèmí ṣe. Orí ètò Tiwa Làṣà láti ń bá wọn máa wá ṣàdó, láti ń bá yín dúpẹ́, láti ń bá yín dúpẹ́ pẹ́ òkun fọlọ́wọn bá mi àṣẹ̀dá ọ̀gá àgbà láyé. Ìgbà ọdún kan ni wà pẹ́ láyé kọrin kése.